kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn àgbéyìnga ṣe yín lọ́ba fún àánú àti ojú rere ńlá láti àrígbà láti tún rí ọjọ́rú mìíràn nínú oṣù ìkarùn-ún, oṣù oore ọ̀fẹ́, ògo yín àti ọlá ní forúkọ yín. A gbàdúrà pé ire ayọ̀, ìbùkún, ìtẹ̀síwájú, ìgbéga, àlùyọ yóò rú wá fún wa ní èní ní orúkọ Jésù, àti ọ̀rọ̀ tí a ó gbéyàwó léni yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. A ó sì jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ní ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, ẹni ọjọ́rú ọjọ́ 14 oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyàwó léni sọ wípé ìbẹ̀wò látòkè wá apá kejì. Ìbẹ̀wò látòkè wá apá kejì. Àkọ́sórí wa la mú nínú ìwé onídàájọ́ orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta. Ìwé onídàájọ́ orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹta. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ yóò lóyún o, ìwọ yóò sì bí ọmọkùnrin kan. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé onídàájọ́ orí ìkẹtàlá bákan náà ẹsẹ̀ ìkejì dé ìkẹta, ọkùnrin kan ará Sórà sì wà, tí í ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ni Manoa. Obìnrin rẹ̀ sì yàgàn, kò sì bímọ. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ yóò lóyún o, ìwọ yóò sì bí ọmọkùnrin kan. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àbẹ̀wò láti ọ̀run wá lánàá. Mo sọ pé àwọn ènìyàn lè ní ìrírí látòkè wá pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Lónìí, ní ìtẹ̀síwájú lórí ẹ̀kọ́ mi, màá tọ́ka sí ọ̀nà mìíràn nípasẹ̀ èyí tí àwọn onígbàgbọ́ ti lè gba ìbẹ̀wò láti ọ̀dọ̀ Olúwa. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàlá sí ìkẹrìnlá pé àwọn áńgẹ́lì jẹ́ ẹni ìránṣẹ́ tí Ọlọ́run rán láti bá àwọn ènìyàn sìn. Nígbà mìíràn tí Ọlọ́run bá fẹ́ ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀, ó máa ń rán àwọn áńgẹ́lì rẹ̀ gẹ́gẹ́ bí àlejò látòkè wá. Fún àpẹẹrẹ, nínú àwọn onídàájọ́ orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkarùndínlọ́gbọ̀n, nígbà tí Ọlọ́run fẹ́ sọ fún Manoa pé òun àti aya rẹ̀ yóò bí Sámsónì, ó rán áńgẹ́lì sí wọn. Bákan náà, nínú ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ títí di ẹsẹ̀ 20, nígbà tí Ọlọ́run fẹ́ sọ fún Sakaraya pé yóò bí ọmọ, ó tún rán áńgẹ́lì sí i. Bákan náà, ẹ lè béèrè, báwo ni mo ṣe máa dá áńgẹ́lì mọ̀ tí Ọlọ́run bá rán áńgẹ́lì sí mi? Nígbà mìíràn, áńgẹ́lì tí Ọlọ́run yóò rán sí ọ ó lè jẹ́ ènìyàn. Fún àpẹẹrẹ, nínú ìwé àwọn ọba kejì orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá, áńgẹ́lì tí Ọlọ́run rán sí Námánì nígbà tí àkókò fún ìbẹ̀wò rẹ̀ tó láti ọ̀run wá. Ọmọbìnrin ìránṣẹ́ ni. Ọmọbìnrin náà ni ó sọ fún aya Námánì pé, mo mọ ibi tí Olúwa mi ti lè rí ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló wà nípa àwọn ènìyàn tí Ọlọ́run ti lò láti mú àwọn ènìyàn kan dé ibi ìmúṣẹ àyànmọ́ wọn. Kí Ọlọ́run kí ó rán àwọn olùrànlọ́wọ́ bẹ́ẹ̀ sí ọ ní kíákíá ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, o gbọ́dọ̀ máa ṣàlejò ṣe dáradára fún gbogbo ẹni tí o bá pàdé. Èyí rí bẹ́ẹ̀ nítorí o kò mọ̀ bóyá áńgẹ́lì tí Ọlọ́run rán sí ọ ni irú ẹni bẹ́ẹ̀. Ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkejì sọ pé, ẹ má ṣe gbàgbé o láti gba àwọn àlejò sílé, nítorí nípasẹ̀ èyí àwọn kan ti gba àwọn áńgẹ́lì lálejò láìmọ̀. Fòye wò ó, tó bá jẹ́ pé aya Námánì ó ti fi ìyà jẹ ọmọbìnrin ìránṣẹ́ ni, ó ṣeé ṣe pé kí Námánì kú gẹ́gẹ́ bí adẹ́tẹ̀. Àwọn kan ti lé àwọn áńgẹ́lì wọn o, wọ́n ti lé wọn lọ nípasẹ̀ ìwà ìbàjẹ́ wọn. Ẹ má ṣe dàbí wọn o. Àpọ́stélì Pọ́ọ̀lù rán wa létí nínú ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹwàá, nítorí náà bí a ti ní ààyè, ẹ jẹ́ kí a máa ṣe rere sí gbogbo ènìyàn, pàápàá jùlọ sí àwọn tí ó wà nínú ilé ìgbàgbọ́. Olùfẹ́, o gbọ́dọ̀ ṣe rere sí gbogbo ènìyàn
láìka ẹ̀yà, ẹ̀sìn, ipò tí wọ́n wà láwùjọ tàbí ipò owó wọn tàbí ọjọ́ orí wọn sí o, nítorí o kò lè mọ̀ bóyá wọ́n jẹ́ áńgẹ́lì tí Ọlọ́run ti rán sí ọ. Ìwà pẹ̀lẹ́ rẹ lè ṣí ilẹ̀kùn àwọn ìbùkún lọ́pọ̀lọpọ̀ fún ọ o. Mo gbàdúrà pé kí o fi ìwà pẹ̀lẹ́ hàn sí àwọn áńgẹ́lì tí Ọlọ́run rán sí ọ, kí o má bàa pàdánù àbẹ̀wò àtòkèwá rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀: bí o bá ti lè ṣe tó, máa ṣe rere fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú, mo gbàdúrà wípé ẹ ó fún mi ní agbára, ipá àti òye láti máa ṣe rere fún gbogbo ènìyàn, kí áńgẹ́lì mi kí ó má bàa kọjá mi. Oore ọ̀fẹ́ láti máa ṣe rere, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi, àti wípé áńgẹ́lì tí ìwọ Olúwa yóò rán sí mi láti mú mi débi àyànmọ́ mi àti láti mú mi débi ìlépa mi, Ọlọ́run rán sí mi ní kíákíá, kí ó má ṣe pẹ́ jù. Ọlọ́run yóò sì ṣe fún wa bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.